O tun ti ya o KBC lede Yoruba Din Communications Limited tun fi asiko yi pe gbogbo muslimi sibi idanileko onigbadegba nibi ta o ti ma gba eko imo ati oye nipa igbesi aye pelu oro esin wa KBC lede Yoruba ti tote yi ma waye lojo Sunday ojo keta osu kewa 3rd October 2021 ni Lagos State Secretariat Mox Hall Alausa Ikeja ni ilu Eko lati ago mewa aro si ago kan san oludanileko KBC olojo kan yi lede Yoruba ni Fadilat Sheikh Kamaruddin Yunus Akorede lati lambe ipinle Ogun inshallah ofe lowo wole o fun ibere tabi itoni sona epe ustaz Abdulrahim Abdissalam sorry 08033272396 tabi Malam Nuruddin Juma sorry 08033072317 esi tun le pe Malam Kazim Ige sorry 08028281242 ilana omo tito ninu Islam ni akori KBC ede Yoruba titote yo inshallah gbogbo eyan la pe ma salam.